ajakoro dùgbẹ̀dùgbẹ̀ ọmọ ọlọ́jọ́ bí o. ọmọ ọlọ́jọ́ bí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Grace olúwa pẹ̀lú mi ọmọ bàmí òjò daughter of Grace ẹbí wọ́n ni ń kí ìwọ lèmi ń pè ó òní lọ́jọ́ bí rẹ pé o dákun máa dábọ̀ jọgọjọ lágbo olódùmarè ò ní kánjú kú ikú tó yáwó nípa ọmọ sàmí sàṣẹ olóríire tí gbogbo aráyé ń pariwo amálẹ́wà bí òyìnbó ó pupa rekete ní bíi tìmọ́tì alágolo òun náà kọ́ ọmọ rẹ̀ ló fi wá àrèjọ ọmọ mo nínú re apọ́nbẹ́kọ rẹ̀ ìbàdí àrán o ẹni gbogbo ọkùnrin rí tó níbélé yọ jáyẹ ni a sì jáde ẹni. abara ṣe déédé aṣọ daughter of Grace débí wọ́n ní òun kí o òní ní sọjọ́ òbí rẹ kórìjó pẹ́ láyé kọ́ dára láwọ̀ bí osùn káyé rẹ̀ dára kó sunwọ̀n kó dùn bí oyin ọdọọdún ní láṣọ lógúnlógún ọdọọdún nìkan só lọ́gbọ̀nlọ́gbọ̀n ìgbà ó bá dìbò yá àmọ́dún wa ní akíra wa tẹ̀ríntẹ̀yẹ tówó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ kọ́ pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́ ilé òní lé ọ̀nà onínà ọláyé máa sàmí sàṣẹ ọmọ Ifaki Ekiti Ifaki Ekiti Ifaki Ekiti ń zánilé bàbá rẹ̀ ọmọ Ifaki Ekiti ọmọ Oríkì rán àtijọ́ lélẹ̀ gánmọ́ akín nílé bàbá rẹ̀ ni èsì kẹẹ̀ẹ́dógún yín bùjó ọmọ fàkíyàn nílé àwọn bàbá rẹ̀ ni ọmọ atúṣu kẹrù belele ọmọ agúnyádà sọ́nà kébí má bàa pa olójò ọmọ amú gbogbo ọjọ́ dára bí egbin ọ̀pá kẹ́kẹ́ boni sílùúlẹ̀ Ifaki nìyí o máa ń gbọ́ dídùn ẹnu mi ọmọ wa ọmọ ẹkùn ọmọ olókè méjì takọtabo nínú ilé bàbá rẹ̀ ni ọmọ Ifaki Ekiti mo kí ọ lọ́dún èyí náà o ìgbà tó bá dìwò ìyá àmọ́dún o mo ní akíra wa tẹ̀ríntẹ̀yẹ tówó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ bọ́ ọ bá ń gbórin ewì tó dùn yàtọ̀ látẹnu àgbà wa búra gbogbo ẹbí Akórèdé family látọwọ́ ìyá mi ayaba mo rẹ́nikẹ́ ẹni kí n máa kí ọ lógúnlógún wọ́n ní máa kí ọ lọ́gbọ̀nlọ́gbọ̀n o wọ́n ní kọ́ ọpẹ́ láyé kó rí bá ti ṣe wọ́n lójú rí òní rí bí ilé ayé rẹ̀ ò wá ní doríkodò bí ẹ̀rọ afami ìgbà rẹ tó ti ń dùn yìí ọlọ́run ọba òdíjó parẹ́ mọ́ láyé máa sàmí sàṣẹ gbogbo ẹgbẹ́ Akórèdé family ní á pé happy birthday to you